Oye gbogbo wa, oye kedere, kedere. Oye gbogbo wa, oye kedere. Lẹ́ni tó kù lẹ́yìn tí ò ní délé bá mi o. Oye gbogbo wa, oye kedere. Lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́. Lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́. Ilé bá mi dùn, àrẹ̀bẹ̀ lọ́kọ́ gbọ́dọ̀ gbọ́ o. Lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́. Ilé bá mi dùn, àrẹ̀bẹ̀ lọ́kọ́ gbọ́dọ̀ gbọ́ o. Lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́. Ọ̀rọ̀ lẹ́yẹ gbọ́ o. Ọ̀rọ̀ lẹ́yẹ gbọ́ o. Kò má dédé gbà lórúlé o. Ọ̀rọ̀ lẹ́yẹ gbọ́. Kò má ṣàdédé gbà lórúlé o. Ọ̀rọ̀ lẹ́yẹ gbọ́ o. Èmi làlàbá ọmọge onílabalábá ń ṣe lóde tàlàbá alákàbà àgàbàǹgebè tọ́rọ̀ bá ti di ajẹ́ wípé jàǹbá tẹ̀ ò ní yé tà fún jàǹbára torí pé ìyá àjẹ́ ti kọ̀ kò bímọ ọkùnrin. Ọlọ́run ọba mi wà ó ń bẹ gbogbo ayé ló mọ̀ títí tó fi dórí èṣù. Òkú ènìyàn gan mọ̀ wípé Ọlọ́run ọba mi ò ṣe é bá wíjọ́. Wèrè èèyàn nìkan ló kù tí ó máa bọ́ Ọlọ́run ọba mi dìtẹ̀. Ṣé ọba tó dá ayé àtọ̀run ni ọmọ adáríhurun fẹ́ máa bi léèrè ọ̀rọ̀? Ọpẹ́ mi ràbàǹdẹ̀ ńlá ṣe f'Elédùmarè ọba láyéláyé tí ẹ̀ rere. Àtóbájayé lọ́ba mi òkè. A ti bára wa sọ̀rọ̀ ìṣítí. Eku ilé wa ti gbọ́ kí tòde ó tó mọ̀. A ti pa òwe fúnra wa. A ti fúnra wa ní ìtumọ̀ àrokò. Ọmọdé ilé ti ń mú ìwà ọmọlúàbí lò. Bẹ́ẹ̀ àwọn àgbàlagbà ti ń ranra wọn lọ́wọ́. Èrò gbárá èrò gbòòrò ọmọdé lé oyún inú àtàṣẹ́dì lọ ti ń gbaṣẹ́ ṣe lọ́wọ́ ara wọn. Èké ò lérè ni bí bẹ́ẹ̀ bá kọ́ èmi gbogbo olówó lọ ti wá ń béèrè ẹ̀yìn wò. Ọ̀tọ̀ kù ló mọ̀gbẹ́yìn gbogbo àbẹ̀tẹ́lẹ̀ tí wọ́n mú wá ni mo kọ̀. Wọ́n fẹ́ mọ ohun tí bàbá fẹ́ sọ fún wa lálẹ́ òní. Ẹ wò ó, ẹ sọ fún gbogbo ẹni tó bá pẹ́ lẹ́yìn pé kó sáré wá bá wa torí ìròyìn ò táàmù ojúbà ẹni tó bá délé bàbá ló lè sọ. Ẹ káalẹ́ o bàbá. Ẹ káalẹ́ o bàbá. Ẹ káalẹ́ o bàbá. Ẹ mà káalẹ́ o bàbá. Ẹ mà káàbọ̀. Ẹ kú gbogbo ìgbà. Inú mi á máa dùn sí yín lọ́pọ̀lọpọ̀ ìgbà. A kì í dúpẹ́ ààrẹ ní bàbá. A kì í dúpẹ́ ààrẹ ní bàbá. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ọ̀rọ̀ ẹnu lágbára púpọ̀? Kí ẹni kéré, kí ẹni tóbi, kódà kó ṣe ọba ìlú. Bí ọ̀rọ̀ sísọ kò bá jẹ́ àmójútó, ó lè sọ ẹ̀dá di èèyàn yẹpẹrẹ. Ẹ jẹ́ kí a máa ṣọ́ ẹnu wa. Ó mà sì ní àlàyé kékeré kan tí mo fẹ́ ṣàlàyé fún wa. Bàbá, ó ti yá bàbá. Ọ̀rọ̀ ní ìpínlẹ̀ ayé, ó sì tún ní ohun púpọ̀ ṣe ní ayé ẹ̀dá. Ọ̀rọ̀ la fi dálé ayé, òun náà la sì fi ṣẹ̀dá ọ̀run. Bàbá, kí ni ìpínlẹ̀? Kíní kan gùdùgbà tí ń yọbì lápọ̀? Kíní kan wòrìyẹ̀ tí ń yọbì lápọ̀?
ohun tí a mú gbọ́ tó fi dèrà ẹ̀ mọ́nú pósí, ohun tí ọmọ ẹyẹ gbọ́ tó fi lọ múlẹ̀ sórí igi fíofío. Eléǹpé àkọ́kọ́ ìbá mọ̀ pé òwú yẹ́ ni, ìbá ti ní igbá wúwo jàwó lọ láì ṣàlàyé ọ̀rọ̀. Ẹni tí ó bá ní etí inú ní ń gbọ́ràn yé. Ànálẹ̀ gbólóhùn tí ń tọ́ni ni ọ̀rọ̀ jẹ́. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ wọn a máa ṣọ́ ọ̀rọ̀ sọ nítorí pé ẹlẹ́gẹ́ ni. Bàbá, kí ni ìyàtọ̀ tó wà láàrin èdè àti ọ̀rọ̀? Ìbéèrè gidi ló béèrè yẹn. Èdè la fi ń sọ̀rọ̀, àmọ́ ọ̀rọ̀ la fi ń mú ìwúrí èdè wá. Bí kò bá sí ọ̀rọ̀, kò lè sí èdè. Bẹ́ẹ̀ bí kò bá sí èdè, kò síbi tọ́rọ̀ fẹ́ gbà wáyé. Wọ́n jìjọ ń yí wọnú ara wọn ni. Irúfẹ́ ohun tí a fi gbé sílébù ọ̀rọ̀ kan jáde lẹ́nu wa ni a fi mọ irúfẹ́ èdè tí ó jẹ́. Oríṣiríṣi ẹ̀yà ara ló wà fún oríṣi ohun tí ó fẹ́ jáde lórí sílébù kan. Ọ̀rọ̀ jẹ́ álífábẹ́ẹ̀tì kan àbí ìsopọ̀ álífábẹ́ẹ̀tì tí a pè papọ̀ láti sọ di ọ̀kan. Sílébù jẹ́ àbùdá ọ̀rọ̀ tí ó kéré jù. Nínú ọ̀rọ̀ kan, a lè ní sílébù kan tàbí jù bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi ìlú ló ní èdè titi wọn. Àmọ́ ṣá, irúfẹ́ àti ọ̀nà tí wọ́n ń gbà fi ohùn sí orí sílébù kọ̀ọ̀kan ni ó fi yà ọ̀tọ̀ọ̀tọ̀ síra wọn. Fún àpẹẹrẹ, Yorùbá ní álífábẹ́ẹ̀tì 15 tí ó sì pín sí àbùdá 2 tàbí ìsọ̀rí 2. Ẹ wò, ẹ̀yin èèyàn mi, a ó máa ṣàlàyé fúnra wa lẹ́kùnrẹ́rẹ́ ní ọjọ́ mìíràn. Àròjọ̀ Mùsùlùkùn, ilẹ̀ ti ṣú, ṣùgbọ́n ẹ jẹ́ kí a máa rántí wípé ọ̀rọ̀ ṣe pàtàkì, ó ṣe kókó kí a máa ṣọ́ ẹnu wa. Ẹ ṣé gan, a máa rí yín bá. Àmì àṣẹ. Àmì àṣẹ. Ẹ ṣé gan o, oorun ayọ̀ lásùn. Àṣẹ, ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀. Ọ̀rọ̀ lẹyẹ gbọ́ o. Ọ̀rọ̀ lẹyẹ gbọ́ o. Kò má dédé bà lórùlé o. Ọ̀rọ̀ lẹyẹ gbọ́. Kò má ṣàdédé bà lórùlé o. Ọ̀rọ̀ lẹyẹ gbọ́ o. Lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́. Lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́. Ilé bàbá
mi dùn àríbẹ̀ lọ fọ́gbọ́n ṣọ̀gbọ́n ò lálẹ́ rẹ̀ bẹ́ẹ̀ lálẹ́. Ilé bá mi dùn àríbẹ̀ lọ fọ́gbọ́n ṣọ̀gbọ́n ò lálẹ́ rẹ̀ bẹ́ẹ̀ lálẹ́.